nation, Yoruba nation, Yoruba nation, declaration, Yoruba nation, declaration. Jẹ́ ká relé o, Ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ilé kárẹ̀lé, ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ilé kárẹ̀lé, ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Oòduà ẹ má lè ọmọ Oòduà ẹ jẹ́ kárẹ̀lé, ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Òjò rọ̀ mí báyìí òjò rọ̀ mí. Ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹ̀jẹ̀ kárẹ̀lé, ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹ̀jẹ̀ kárẹ̀lé, ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. We no gonna take it. Ànígbà ojú olè sọ́ọ̀kù wa bẹ́ẹ̀ o. Kó gbàgbé ilé. Ẹ̀jẹ̀ kárẹ̀lé, ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹ̀jẹ̀ kárẹ̀lé, ilé là ń lọ. Onílù mi o, lulu sọ̀lù sí kọ́ níbàdí. Ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹ̀jẹ̀ kárẹ̀lé, ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹ̀jẹ̀ kárẹ̀lé, kí là ń ṣe? Àgbẹ̀kọ̀ òrókòrókò. Bẹ́ẹ̀ni á lọ yóò. Ẹ̀jẹ̀ kárẹ̀lé, ilé ti yá o. Ilé là ń lọ, Yorùbá lè sọ pé àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹ̀jẹ̀ kárẹ̀lé, ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ẹ̀jẹ̀ kárẹ̀lé, ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò. Yorùbá nation! Àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Òjò ń rọ̀ níbí báyìí o, òjò ń rọ̀ lọ́dọ̀ wa. Àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Sísá lára kí lè ṣe? Ẹjẹ́ lè lè. Àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ní sísè ògún wọn dédé ìyá mi, ẹjẹ́ kárẹ̀ ilé. Ilé là ń lọ. àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Ilé là ń lọ, àgbẹ̀kọ̀ òrókòrókò kó gbàgbé ilé. Òjò ń rọ̀, màá tún kúrò, òjò ń rọ̀, màá tún padà.